lákọ̀ọ́kọ́ náà wọ́n kọ́kọ́ fira wọn ṣe yẹ̀yẹ́ lórí muslim ticket wọ́n ní ṣebí wọ́n sọ ńgbà yẹn muslim ticket tá bá sọ fún yín àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ gbàgbọ́ èmi lọ́dọ̀ tèmi mo máa ṣe findings kí tó ń wá mú ọ̀rọ̀ tèmi jáde ṣe bẹ́ẹ̀ rí tó ń confirm ẹ̀ because muslim ticket tí wọ́n gbé lé Tinubu lọ́rùn kí ló dé tó ń gbé fún Buhari kí ló dé tó ń gbé fún Yar'Adua ṣé you see there now wọ́n ní Tinubu wọ́n jọ reach agreement tó bá débẹ̀ kan tán pé politics nìyẹn ṣebí ẹ̀yin Fúlàní caliphate believe pé ẹ̀yin nìkan lẹ mọ̀ politics play ẹ ti pàdé ọkọ ya yín sìn má ṣe yín lẹ pàdé yẹn Olúwo ṣeun o mo bá wọn witness the end of Fulani caliphate in Nigeria. You know what? Tinubu ti gba political power tí àwọn Fulani caliphate wọ́n fi ń fìyà jẹ Nigeria, tí wọ́n fi make Nigeria backward with rapid. Tí wọ́n fi pa innocent citizen Nigeria, tí wọ́n lọ kó àwọn àtọ̀húnrìn wa Fulani wọn wá tó wá pa wá torí wọ́n fẹ́ kí Fulani kó dominate Nigeria, kí gbogbo wa ká wá máa dáràn kiri, ká wá máa ṣe àlìmájìrì, káwọn ọmọ wa ká bí wọn kó lọ máa ṣàlìmájìrì lẹ́gbẹ̀ẹ́ títì. Tinubu will never return the power back to you. Àwọn náà ti rí wípé yes, wọ́n ti gé ka jẹ. Tó bá nírọ́ ni mò ń pa. Ó wo àwọn Fulani caliphate ni, headed by Sultan. Sultan gan ò pé mú láti ìgbà tí àdó olóró ti balẹ̀ ní last year ní Christmas time títí dìsín gbogbo nǹkan tí Sultan ṣe kìkìdá gidi nìyí nǹkan ṣe wọ́n gan. Wọ́n lè sọ̀rọ̀ ní. Ṣé rí kí ohun Sultan tún ṣe kókókó bí ti tẹ́lẹ̀ mọ́. Tó bá nírọ́ ṣó tún gbọ́. Ẹnu ọjọ́ mẹ́ta ó sì wá sí Ọ̀ṣun state sórí kí Sultan máa kọrin Nàìjíríà is not negotiable níbo ó ti wà negotiable bàjẹ́ nígbà tó ń rí jọ́nà ńlẹ̀ tẹ bá máa lá ní kẹ lábẹ́ bá máa kú ní kẹ lẹ máa kú. We are tired of Fulani caliphate in Nigeria. This is the end. We are tired. Wọ́n ṣekúre, wọ́n burú jù, they are wicked, they are heartless. Wọ́n ní feelings rárá débi tó sọ pé ọmọ Ọlọ́run àwọn ilé ìmọ̀ Ọlọ́run ṣọ́mọ̀ kan tó ń jọ Ọlọ́run ni ẹranko lásán tó dáwọ́ èèyàn búra báwo lẹ ṣe máa lọ kó àwọn èèyàn jọ tẹ́jẹ̀ máa ní kó máa pa àwọn èèyàn lórí ilẹ̀ bàbá wọn for just nothing. And they sọ fún yín pé kò make sense now and they protect wọn and Fulani will never be ashamed for one day to come and be protecting terrorists on social media condemning innocent citizens. Wọ́n wá pa ISIS second in command globally sin Gumi ní òun ò blame Nigeria government wọ́n pa ṣùgbọ́n àwọn America tó lọ wà in partnership pẹ̀lú tó fi pa òun ni problem nítorí ẹ̀jẹ̀ kún ọwọ́ àwọn Americana ẹjọ́ kí ló kún ọwọ́ títí wọn o omi ice water àbí kí ni Coke àti Fanta máa gbọ́dọ̀ ọ̀rọ̀ òpònú lẹ́nu òpònú people. Because they just believe wípé anything tí Fulani caliphate bá ti ṣe nínú Nigeria wọ́n dẹ̀ ní anything tí wọ́n doing anything kò sí nǹkan kan tí Fulani ń ṣe nínú Nigeria ju ikú lọ. Ṣó o ti gbọ́ ìròyìn ire ní northern part of Nigeria ìjọ́ wo ló ti jí ọdún wo ló remember last tó jí tó wọ online tó fẹ́ gbọ́ news láti northern part of Nigeria tó ever gbọ́ anything good news ikú ìròyìn ìbànújẹ́ ni ṣojú ohun tí wọ́n ní. Gbogbo àgbáyé dé bá wọn sanwó dé fi ìyà ṣayọ̀ at least ẹ ti ń gbé pẹ̀lú àwọn èèyàn for how many years ẹ ti wà ní Nàìjíríà ó yẹ ká ti máa hùwà bí ènìyàn kẹ́ yé hùwà bí ẹranko no wọ́n refuse to be ẹranko wọ́n refuse to be ènìyàn they want to be ẹranko forever. Now they want the rest of Nigeria kó wá join ẹranko life fún títí wọn. This is the only thing I'm seeing wọ́n ṣe pa innocent Nigeria now. Tàbá wá sọ wípé muslim ticket pọ̀ ní nǹkan tó fẹ́ fi ṣe wà nírọ́ ṣáṣírí òtún lẹ́nu gàlòlò bẹ́ẹ̀ bí ò tiẹ̀ sọ púpọ̀ wá rí wípé kinní yẹn trap ni wọ́n wá president tó máa bá wọn make it official láti declare Nigeria as an Islamic state. Tinubu yá gbé wọn gógó kì í ṣe yẹn nìkan kó lè mọ̀ wípé bàbá Tinubu wọ́n gbọ́ wọlé gògóńgò wọ́n wá stroll lọ sókè wọ́n stroll lọ sísàlẹ̀ bàbá Tinubu fi gògóńgò àwọn arẹwà caliphate tó fi ṣeré ẹ̀mí wọ́n ti fẹ́ pé ó rí ẹrùfàì hẹ́ẹ̀lì ni hẹ́ẹ̀lùfàì Sultan ti tọ́mẹ̀dì yẹ pasọ́ sí ọ̀dọ̀ bàbá Tinubu fi sílẹ̀ releasing ṣe kéde kan àti ẹ̀wì tán Àtíkù náà tún bọ́ síta ó lóun command President Bola Ahmed Tinubu kó release ẹrùfàì before Iléyá abẹ́ máa gbọ́rọ̀
bàbá Tinubu ṣé kò yẹ kẹ́ arrest òun náà ni ó wà lára àwọn tó bá yé Nàìjíríà jẹ́ ẹ mú sílẹ̀ tó bá rí wàá rí bí bàbá Tinubu ṣe tó yẹ treat fọkọ̀pù Màlàmí ṣé òun rí gbogbo kọ́kọ́sì àwọn Fúlàní Arewa Caliphate tó ń bá yé Nàìjíríà jẹ́ ó rí bí bàbá Tinubu ṣe mú wọn ní kankan after the order El-Rufai ó rí bóyá ṣàlàyé ó súfèé níbi tó wà ìwọ náà ó ní láti ní test kan tó fi ń fi fún Nàìjíríà gbogbo yín Arewa Caliphate you must also experience what you have been doing to the Nigerians for so many years tẹ̀bẹ̀ rí Màlàmí àìmọye property náà ti gbà lọ́wọ́ ẹ̀ òǹgọ tí ẹ bá lọ́wọ́ pàtàkì mi kan èbó gbọ́ tí Mr. Gallo ló fi Ganduje ṣeré ó ní fìlà bàbá Tinubu nìkan òun náà fi sílẹ̀ fún Ganduje as they want to render useless. Now our papa be say we no get another one. Oh, now our papa be say Baba Tinubu. Now our papa be say oh Baba. Àwa mo game time play. Ride on. Nothing do you. Ẹ máa mú lọ sókè. Ẹ máa stroll ẹ lọ. Gogogo yẹ má gbowó ńbẹ̀ àbí kan gbé mi láyé. Baba ẹ máa fi ṣeré. Ẹ wá sọ fún wa ibo ni ká bá yín dìmú torí wọ́n ya wèrè gan o. Wọ́n fẹ́ rúnra bẹ́ẹ̀ yẹn tẹ gògóńgò yẹn lọ sókè wọ́n fẹ́ rúnra kọ́wọ́ má lọ kúrò ńbẹ̀ ibo ni ká gbé musa ṣẹ́sẹ̀ wọn ni ká dìmú kọ́ má lè rẹ́sẹ̀ mí ó yẹ jọ́ mi ẹ̀jẹ̀ àgbẹ̀ ẹsẹ̀ wọn mú bàbá ti gbá gògóńgò mi ẹ̀jẹ̀ àgbẹ̀sẹ̀ mú lẹ́yìn ẹ fẹ́ la ṣó wá fẹ́ mọ àwọn nǹkan kan tí mo fẹ́ kó mọ̀ ò ní wípé àwọn Arewa Caliphate kan má sunkún o wípé Tinubu ò ní ṣe second time èmi dẹ̀ ń jẹ́ kó yẹ yín pé second time eléyìí Tinubu ti ṣe àìṣe second time Tinubu Nàìjíríà pín kò jù bẹ́ẹ̀ lọ Yorùbá ẹ jẹ́ dúró lórí owó yẹn tí àwọn Arewa Caliphate bá sọ wípé wọ́n ṣe Tinubu pa second time wípé kò ní ṣe lẹ́yìn bàbá Tinubu ẹ̀dùn jìnnìfù ó ti ọ̀bẹ ti wà lọ́wọ́ yín iṣu ti wà ń bẹ̀ yes ṣùgbọ́n ìwọ àtẹ̀mí mọ irú èèyàn tí bàbá Tinubu jẹ́ ṣé Tinubu tó ti parí second time third time ni bàbá mú lọ lèmi ń wò yìí o bàbá Tinubu máa ṣe third time tó bá máa parí third time wọ́n gbé political power fún wọn Fúlàní mọ́ àwọn Fúlàní mọ̀ wípé wọ́n ti useless ní Nàìjíríà President Bola Ahmed Tinubu ó ti render àwọn useless bí mo ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ if you know the game that is going on in the northern part of Nigeria between the Arewa Caliphate and President Bola Ahmed Tinubu ó tough ó rough ó gbóná la ni you know why Baba Tinubu ti sọ wọ́n di rádaràda they are powerless they are irrelevant they are useless in fact wọ́n ní kankan mọ́ bó ṣe wà yẹn so it was only that political power lẹ fi ba ayé jẹ́ tẹ́ bọ̀rún ṣe jẹ́ political power náà tó ń gbélé yín lọ́wọ́ tẹ́ wà máyà kò sí nǹkan tẹ́ fi contribute fún Nàìjíríà ó tó gẹ́ Baba Tinubu ride on nothing do you ẹ jẹ́ kó máa lo bẹ́ẹ̀ ní kíni ṣé rí bẹ́ẹ̀ ní tẹ́sí bàbá Tinubu bá máa ṣe tán ní gbúrò ẹni Arewa political class kankan mọ́ ní northern part of Nigeria bó ṣe máa jẹ́ nìyẹn.